Ẹ kú dédé àsìkò yìí gbogbo ẹ̀yin èèyàn wa nílé. Ẹ káàbọ̀ sórí ètò wa ètò yín Gbangbadẹkùn tí kedere dẹ̀ máa bẹ̀ wò ní ààfin ọba Ìlúfẹ́milóyè Ẹniìtàn Adéyẹyè Babátúndé Ògúnwùsì Ọ̀jájá kejì ti Ilé Ifẹ̀. Ẹ bá mi ṣe kábíyèsí o. Kábíyèsí o, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kó lórí ṣiṣẹ́ ìbí, kí ìrùkẹ̀rẹ̀ kó máa pọ̀ sí. Ààfin olórí ayé òun ni a wà, Ọ̀jájá ti Ilé Ifẹ̀, Ọ̀jájá kejì ọba Ẹniìtàn Ògúnwùsì. Kábíyèsí ní ilẹ̀ Kóòtù Òjíire, àṣà wa ni, èdè wa ni pẹ̀lú. Gbogbo àgbáyé wọ́n fẹ́ mọ ọba Ẹniìtàn, ẹ bá ń nà ń bẹ̀. Èmi ni Adéyẹyè Ẹniìtàn Babátúndé Ògúnwùsì Ọọ̀ni ti Ilẹ̀ Ifẹ̀ Ọ̀jájá kejì. Èmi ni ó wù ọba àwọn ọba nínú ọlá ńlá ẹ̀ láti yàn mí gẹ́gẹ́ bí àrólé Oòduà ti Ilẹ̀ Ifẹ̀. Àṣà wa, ìṣẹ̀ṣe wa, òun ni àgbà káàkiri gbogbo àgbáláyé. Torí Ọlọ́run fi àpẹẹrẹ sí ilẹ̀ Yorùbá wípé lóòtítọ́ ọ̀dọ̀ wa ni gbogbo nǹkan ti bẹ̀rẹ̀. Mo lérò wípé ẹ gbádùn ìpele tí a wà yìí níyànyàn Ilé Ifẹ̀ lọ́dọ̀ kábíyèsí wa Ọ̀jájá kejì, kábíyèsí Ìlúfẹ́milóyè Ẹniìtàn Adéyẹyè Babátúndé Ògúnwùsì. Ẹ má ní mo pè yín lórúkọ torí orúkọ náà fi ń pọba aládé. Kábíyèsí o, a dúpẹ́ gidigidi lọ́wọ́ yín, a máa rí yín bá o. So mo lérò pé ẹ gbádùn ètò wa Gbangbadẹkùn. Ṣẹ́rífátù Ọmọníyì Ògúnṣolú ni èmi ń jẹ́. Tí ẹ bá gbádùn eléyìí tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀,